Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé. Ẹ̀yin tẹ̀ ń bẹ lókè òkun mo kí yín, ẹ̀yin tẹ̀ ń bẹ ń gbèrè ọ̀sà mo kí yín. Baálé eléyìí ẹ má pariwo mọ́, ìyáálé eléyìí ẹ bá ń jí wọn. Bọ̀dá akọ̀wé àǹtí ìdílẹ̀kẹ̀ ẹ wá sí mi ariwo. Ìyálọ́jà àtàjèrè lẹ́tà o. Ẹ̀yin àgbà tó kó rẹ́rẹ́ àròjèrè lẹ́rò ẹ̀rín ràrò dànù. Ẹran ò ní foko yín jẹ, iná ò ní foko yín jẹ. Àròkọ́lé, àròrọ́mọ nílé ìwé, àròrèlú èbó. Àrògbáyé àlàáfíà òun lẹ́rù o. Ṣùgbọ́n ẹníṣẹ́ ìjọba ọkọ̀ ọba àdáàbọ̀ ò ní sáyín lọ́wọ́, kò ní sáyín lẹ́sẹ̀, bẹ́ẹ̀ ni ò ní sáyín lẹ́nu. Gbogbo oníṣẹ́ ọwọ́ ìkáwọ́ wá wí tirẹ̀ ayé òní náà sí wa o. Ẹ wo pẹ̀fúmù tí mo fàwòrán rà léde yìí. Yorùbá máa pè é ní ọ̀nà ńlá. Ẹni tó ṣe é ló pe ikọ̀ rẹ̀ bẹ́ẹ̀, pẹ̀fúmù. Ọ̀nà wo làá máa lò ó sí? Tí ìjọ pé tí a bá lò ó, àrà ọ̀dẹ ni, bùkátà ẹni yóò bí yá, tí gbogbo nǹkan máa lọ ní gbẹdẹmukẹ. Iṣẹ́ rẹ̀ pọ̀, iṣẹ́ rẹ̀ pọ̀, iṣẹ́ rẹ̀ pọ̀. Ọ̀nà láàmì náà ń bẹ tó jẹ́ pé tàwọn bàbá wa tá a fàdí àgbọn ṣe, èyí tá a fàdí ẹ̀yàn ṣe, èyí tá a fi pupa ṣe, ọ̀pọ̀ lọ jàrá, kódà èyí tá a fòrí ṣe, débẹ̀ dúró ni. Ṣùgbọ́n ti bí ìlà fẹ́ kọjá sí lónìí. Ọ̀nà ńlá. Ṣé mọ̀ pé ẹlòmíì ń bẹ tó bá dáàrin àwùjọ, ayé ọmọ apáàtì ni. Ẹ̀gbọ́n tí ń wí, àláyé ọmọ apáàtì ni. Ẹlòmíì ń bẹ àwọn èèyàn gidi ọmọ alẹ, ṣùgbọ́n tó bá kù díẹ̀ dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ kọ́rọ̀ wọn máa kó lọ. Wọ́n lè ní rùn sáwọn. Ọya súnmọ́ bí. Ẹ̀dá mi sì ń bẹ.